A kú ojúmọ́ adẹ̀kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tá a bá ti ń gbọ́ mi káàkiri gbogbo àgbálá ayé. A kí wa kú àsìkò yìí ní ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàárọ̀ o. Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ tí a kàn ní kí a sọ láàárọ̀ yìí, ààrẹ wa aṣíwájú Bola Ahmed Tinubu, àwọn ni a fẹ́ bá sọ̀rọ̀. Ẹ kú ojúmọ́ bàbá, ẹ pẹ̀lẹ́. So a dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà tí a bá gbọ́ èdè abínibí tèmi tí mò ń sọ yìí, ká fi ránṣẹ́ sí aṣíwájú Bola Ahmed Tinubu kó gbọ́, bẹ́ẹ̀ ni kó dẹ̀ mọ̀. Ohun tó ṣẹlẹ̀ ni wípé bàbá ààrẹ wa, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ní tí mo dẹ̀ fẹ́ sọ fún yín ni wípé ẹ má pẹ̀lú ọ̀bọ Jẹko, ẹ má dẹ̀ pẹ̀lú ọ̀bọ Jáwúrà. Ẹ ṣèrántí wípé ọmọ Yorùbá ni wá. Ìdí tí mo fi ní kẹ́ má pẹ̀lú ọ̀bọ Jẹko, kẹ́ má pẹ̀lú ọ̀bọ Jáwúrà, òun ni wípé ní inú agbo ìjọba tó ń darí wa, tíjọba kan bá ti wá, níbi tí ìṣòro wa dé dúró, tíjọba míì bá tún ti dé, ìṣòro náà tún ga jù bẹ́ẹ̀ lọ ni. Ìlú ń le sí ni láti ìgbà tí wọ́n ti bí wa. Bẹ́ẹ̀ ni ó ní iye ọjọ́ orí tèmi, èmi ò tí ì ríjọba kan tó gbé kan o, ìyẹn ni. Ṣùgbọ́n ṣá, ọmọọba Lawal Oníkẹ̀kẹ́ Òrìṣàwálé Adéwálé, èmi wà lára àwọn tí ó fẹ́ kí ẹ ṣe àṣeyọrí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ṣàṣeyọrí, mo fẹ́ kẹ́ lórúkọ rere àtorúkọ tó dáa nínú ìwé ìtàn, wípé nígbà tí aṣíwájú débẹ̀, nǹkan mèremère báyìí ló ṣe, ará dẹ̀dẹ̀ wá. Bóyá àwọn tó ń bá yín ṣiṣẹ́, tàbí ẹ ò mọ̀ wípé ìlú le, ará dẹ̀ kan ìlú kan gógó. Ó kàn já sí wípé Èdùmàrè nífẹ̀ẹ́ àwa aláwọ̀ dúdú, òun ni. Ẹ̀yin ẹ wo iye tí àwọn olóṣèlú ń gbà. Mo mọ̀ pára wọn náà níyìn o, nǹkan kan náà níyìn o. Ẹ wo gbogbo owó gọbọi tí wọ́n ń gbà. So ẹ wá wo bí ìyà ṣe ń jẹ mẹ̀kúnnù tó. Ẹ wo iye tí a ń ra dọ́là. Rìfáínárì 4 ẹ ò tí ì rí ṣe. Sórí ìyẹn lẹ́yìn fẹ́ gùn lé. Ẹ̀yin ẹlẹ́yin lẹ fẹ́ máa ṣàbálé. Èmi ti wò yín níbi tẹ́ ti sọ wípé, tẹ́ sọ fáwọn ọ̀ràn Yorùbá pé orí yín pé, ẹni orí mi pé náà. So orí tiwa náà pé, òun la fi ń ṣe léyìí fún yín. Àwa dẹ̀ fẹ́ kẹ́ ṣàṣeyege ni. Bẹ́ẹ̀ ni èmi fẹ́ kẹ́ ṣàṣeyege, èmi àti àwọn ìjọ mi. Mo fẹ́ kẹ́ ṣàṣeyege ni. So ẹ fi orí pípé ṣe. Bẹ́ẹ̀ ni kẹ́ dẹ̀ má pẹ̀lú ọ̀bọ Jẹko. Ire kàbìtì nínú ilé wa o. Ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn wọn àti àwọn gangan kó kàn wọ́n lára. Bẹ́ẹ̀ ni ìdẹ̀rùn ni ọmọ Nàìjíríà ń fẹ́ látọ̀dọ̀ yín wá. Àtúntò ọmọ Nàìjíríà ń fẹ́ látọ̀dọ̀ yín wá. Bẹ́ẹ̀ ni Èdùmàrè á fún yín ṣe o. Ìgbà yín á dẹ̀ tù wá lára. Ó dàbọ̀. Ire kàbìtì fún wa.